Tí ó mọ́. Mu omi tí ó mọ́ fún ìlera àti àlàáfíà. Àìmu omi tá a mu ló ń fa àrùnkárùn. Se omi tí kò mọ́, fi álọ́ọ̀mù sí pẹ̀lú. Má rojú, gbìyànjú. Fáṣọ funfun sẹ́ omi náà, fi dórí tó dára bò ó. Já ìtànà tó ń tàn. Já ìtànà tó ń tàn, tó tutù tó sì dára. Má dúró dọjọ́ ọ̀la, àkókò súré tètè. A ò mọ ohun tó ń bọ̀, kí ilẹ̀ ọ̀la tó mọ́. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà owó kèrègbè. Ọmọdé ò ní ìyàgbọ́ ọ̀la, iṣẹ́ tí ọmọdé bá bí àgbà. Kágbà má ṣe kọ̀, àgbà wúlò fún ọmọdé, ọmọdé wúlò fún àgbà. Gbogbo ara wa ló ń túṣe sí ara wa. Ọ̀rẹ́ hùwà rere. Ọ̀rẹ́ hùwà rere, kó lè dára fún wa, owó á máa tán, ẹwà á sì máa rẹ̀ dànù. Ìwà nìkan ní kùnìkùn nígbẹ̀yìn. Má ṣe rí òbí fi nítorí ọjọ́ ọ̀la. Máa tọ́jú wa gẹ́gẹ́ bí ọmọ rere. Kí gbogbo ilé bí o bá jí, gbálẹ̀ ní kùtù wá. Pọnmi sílé bó ti yẹ, fọ gbogbo ohun tó dọ̀tí. Òbí nìkan kọ́ lẹni àyẹ́sí, gbogbo ẹni tó jìnnà lọ làpọ́n lè yẹ. Òbí ló nígbàwọ́ ọmọ. Òbí ló nígbàwọ́ ọmọ tó ń tọ́jú ọmọ láti kékeré. Òbí jìyà púpọ̀ lórí ọmọ. Ọmọ kò yẹ kó gbàgbé òbí rẹ̀ nítorí odò tó bá gbàgbé orísun rẹ̀. Ìgbẹ́ ní ìgbẹ́. Tí mo bá náwó láyé, màá fi ṣìkẹ́ òbí mi. Màá ra aṣọ àsìkò sí wọn lọ́rùn. Oúnjẹ rẹ̀ àwọ̀ tí ń ṣara lóore ni wọ́n máa fún wọn jẹ. Tí mo bá ra mọ́tò ayọ́kẹ́lẹ́ kò pọ̀ jù. Ohun tí a bá ṣe fún òbí, kọ́ tó kúlà jẹ́ náà ní titi wọn. Ẹ jẹ́ ká tọ́jú àgbà nítorí àwọn àmọ́ ọgbọ́n àdàgbà. Oríkì apẹja. Oríkì apẹja. Apẹja ni mí, olówó ló ń jẹja, ẹja lọ̀rẹ́ àwọ̀. Èmi lápẹja jẹ fọ́bajẹ láàfin, àfìgèrè mẹ́ja lódò fún jòyè. Màá sì fi àwọ̀ gbéjà lọ kó nísàlẹ̀ omi. Apẹja bá ní dòwò pọ̀, apẹja bá inú ibú ṣọ̀rẹ́. Nítorí ẹja kì í gbé pápá, àfi inú omi. Ènìyàn tó bá lè kígbe òtútù, kó má lè ṣiṣẹ́ apẹja. Iṣẹ́ ńlá làpẹja ń ṣe. Oríkì alágbẹ̀dẹ. Oríkì alágbẹ̀dẹ. Ìgbà tètè dáyé, ọmọ alágbẹ̀dẹ nìbàjẹ́. Tí bá fínáfíná, á kí n pé mo ṣe. Àgbẹ̀dẹ ló wọ àdá. Òun náà ní abẹ ṣíkélé. Òun náà ló wọ abẹ tí mo fi rọṣù jẹ. Èyí tí a kọ́ ọmọ nílà ń lò. A dún lójú, a dún lẹ́nu. A tún ṣàgbọ̀sálẹ̀ wómùwómù. Má ṣe fún un. Oríkì ìbejì. Oríkì ìbejì. Èjì yóò ìlà, ẹ̀dì bálágé oríkì, ọ̀kan mbá bí. Èjì ló wọlé tọ̀ mí wá, wíníwíní lójú orogún. Èjì wọ̀ràn lójú ìyá rẹ̀, ọ̀bẹ ṣèṣì pẹ́kẹ́ṣẹ́. Ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀, ó bẹ́ sílẹ̀ alákìsà. Ó sọ alákìsà dorí gbaṣọ. Bú mi bẹ́ẹ̀ ilé, ìmí ń padà lẹ́yìn mi. Ẹ̀dà gbórí igi réferéfe, ọ̀kan mbá bí. Èjì ló wọlé tọ̀ mí wá, wíníwíní lójú orogún. Èjì wọ̀ràn lójú ìyá rẹ̀. Àfọ̀njọ́ ọmọ tí ń gbà kúnlẹ̀ ìyá, àfijọ́ ọmọ tí ń gbàdọ̀ gbàdọ̀ bàbá. Àtètè jí onílẹ̀ gbẹ̀rẹ̀. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà owó kèrègbè. Ọmọdé ò ní ìyàgbọ́ ọ̀la, iṣẹ́ tí ọmọdé bá bí àgbà. Kágbà má ṣe kọ̀, àgbà wúlò fún ọmọdé, ọmọdé wúlò fún àgbà. Gbogbo ara wa ló túṣe sí ara wa. Igi eléso. Igi eléso ni èmi, Ọlọ́run kò dá mi lásán. Ẹ̀yin èrò tó ń lọ, ẹ̀yin èrò tó ń bọ̀, ẹ̀yin àkẹ́mi nínú èso mi. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo bẹ̀ yín. Ẹ má ṣe tì mí ṣubú, ẹ má tèmi náà ṣubú. Ìgbéraga. Ìgbéraga ní síwájú ìparun. Ìparun àti ìgbéraga ọmọ ìyá ni wọ́n. Ẹni tó bá ní ìgbéraga kò jámọ́ kankan níwájú Ọlọ́run. Ọlọ́run lòdì sí ìgbéraga. Tó bá náwó lẹ́yìn, má ṣe fi ṣègbéraga. Tó bá sì ṣe ìgbéraga, má ṣe fi ṣègbéraga. Ẹ ṣé púpọ̀. Àfíjú lẹyẹlé. Inú ilé lẹyẹlé gbé, ẹyẹlé kì í gbé ní ìdè. Ó mọ́ tónítóní, ó rìn tónítóní, ó fi ìyẹ́ tónítóní bora. Àfíjú ẹyẹlé láàárín àwọn ẹyẹ. Kí lorúkọ tiẹ̀? Orúkọ mi ni Àjàyí Ọ̀kíbàtì. Kí lorúkọ tiẹ̀? Ọládìtì Ṣùkúrà. Kí lorúkọ iléèwé yín? FACMC Ìpájà. Ta ló kọ́ yín ní àwọn ewì wọ̀nyí? Mrs. Ọbájìnà ML. Ẹ dá mi mọ̀. Tẹ́ ẹ bá rí wọn ṣe ẹ dá wọn mọ̀. Ṣáàmù ètò ìdárayá lẹ́yìn náà. Akẹ́kọ̀ọ́ sì nìyí. Ẹ máa ń ṣèdárayá. Ẹ máa ń kọrin ìbílẹ̀. Gbójú sókè. Ẹ máa ń kọrin ìbílẹ̀. Ẹbí ṣúgà yóò bọ́sùkẹ́. Ẹ máa ń kọrin ìbílẹ̀. Ẹ gbọ́ èdè òyìnbó. Ẹ sì gbọ́ èdè Yorùbá. Ẹ yanrantí inú ẹ̀. Ẹ ṣàṣeyọrí o. Ẹ mọ̀wé yín o. Gbójú sókè ṣojú ń tì ẹ́ ni. Ẹ gbà mí o. Ẹ ṣàṣeyọrí o. Lágbára lọ́wọ́ Ọlọ́run àníwá yín tì o. Ògo yín á búyọ o. Apá ọ̀tún nìkan yín o. Láṣẹ Elédùmarè. Àwọn ọmọ yín rèé o. Ẹ̀yin bàbá mi màmá mi ní ilé aláyọ̀ yìí. Ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa ní àṣà Yorùbá. Bí a ṣe ń kọ́ wọn ní èdè òyìnbó,
ká tún máa fi àṣà tiwantiwa ká máa fi kọ́ wọn o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àṣà Yorùbá kò ní parun láṣẹ Elédùmarè. Ẹ jẹ́ ká máa fi kọ́ àwọn ọmọ wa láti kékeré. Ẹ gbọ́ bọ́n ṣe ń ka ewì lọ́lọ́kan-ò-jọ̀kan, láti fi kọ́ wọn ni o. Ẹ ṣàṣeyọrí lágbára lọ́wọ́ Ọlọ́run.